Game over, Joe. Basically, you got to believe I need another meeting after I leave. It's more in the elbowroom, and Madam Afion in Bibu Sherry, this is Ibadan, not Dubai, not Lagos, and connection New York, connection London, Ibadan. I need that Afion in Shemokwe. People will be coming down to Ibadan from London, from Mauritius parts, Nori Gume area, Agbaye, Làwọn tí mama wá fún December and ibi content le chill on ibi tí mo wà yìí. And ẹ jẹ́ kí n kàn fi hàn yín bó ṣe rí. Jẹ́ ìgbà àkọ́kọ́ yín ní lórí channel yìí, ẹ bá mi subscribe, ẹ like, ẹ comment, ẹ share, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, especially ẹni tí ẹ bá mọ̀ pé ó ń bọ̀ ní Ìbàdàn next. This is just the best way láti sọ àwọn bẹ́ẹ̀ tí lè chill tẹ́ bá wá nìkan nínú ẹ̀ níbi tí mo wà yìí. Basically meeting ni mo wá ṣe ń bíbá yìí, but at least mo ní láti fi hàn yín bí bíbá ṣe rí, so ẹ máa mọ̀ next time tẹ́ bá wá sí Ìbàdàn pé ẹ ní láti débi. Because imagine there is Maro. Everybody so because me come dey take too hard to see the whole thing here. Come on, the pay ya come out because I don't know, and I don't want to know. hey! Thank God I'm playing with an amateur. Come on, Joe. Thank God I'm playing with an amateur. Olókòló. Hey! Olókòló tó mọ̀. Mo mọ̀ pé olókòló ó bá wa ń bẹ̀. Okay, seriously. Ele ma tough. But I'll do it. Let's see how it Let's goes, go. bro. Let's see how it goes, bro. I will do it. Oh. Eléyìí tí mo rí wà kàn ra mú bẹ́ẹ̀ ni o. Wá, kí ló dé báyìí? Mo yọ ni iṣẹ́ mo
Game ẹ̀ lélẹ̀. Game over, Joe. Game ẹ̀ Game over, Joe. Game over, Joe. Game ẹ̀ ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. Ó ti freeze bẹ́ẹ̀. Overconfidence, overconfidence, overconfidence. Winner alpha now. Good. Inú mi dùn. First time tí mo play ro game yìí ni. Mo dẹ̀ tún ná pro. O tún ná pro. I'm on way few now. What's an achievement? Ọlọ́run. Ó yẹ ká jubilate, ó yẹ ká Ọlọ́run. celebrate. So Tolani, mo mọ̀ pé láti bí 5 years ago báyìí sir, láti bí 2015 kan ní ẹ̀ ló ti move lọ sí Kwara 2015. and o dẹ̀ máa ń wá sí Ìbàdàn lẹ́kọ̀ọ̀kan. So kí ni nǹkan tó rò ń pa Ìbàdàn so far? As in sí ìgbà tí o fi move lọ. Sí ìgbà tí mo kúrò àbí. Ọmọ a whole lot of development ìṣẹ̀lẹ̀ Ìbàdàn ti develop gan o. So many beautiful places ti wà ń bàdàn. Yorùbá jọba mi sọ Yorùbá. Ìbàdàn now bí tí ẹ kí wọ́n máa wá gan more frequently ni because everything Ìbàdàn ti tight gan at least gbogbo àwọn beautiful places lounge clubs and aesthetic parks and all those things ó ti pọ̀ gan ní Ìbàdàn gan nísìnyí even though gan now tó bá wà ní Ìbàdàn gan olùmọ̀ Ìbàdàn gan ló wà mọ́ compared to 2015. Yes, location la wà Martini. Ó kàn fẹ́ sáré ṣe 1 or 2 scenes níbí báyìí location wà lélẹ̀ wọn nìyí. Tá ti fẹ́ shoot lélẹ̀ so fẹ́ ṣe. So lẹ́ni ẹ wo Martini. Táwọn boys bá mú ẹ. Wọ́n lè mú mi. Wọ́n lè mú ẹ Feature kẹ́. everything kò ń ṣe live. Okay. So oníjú báyìí lọ lẹ́ni mo rérò pé ẹ enjoy video yìí. Another video tí mo fẹ́ kẹ́ wò ló jáde lẹ́gbẹ̀ẹ́ mi yẹn ṣẹtiri ẹ click kẹ́ wò and ẹ má gbàgbé pé Yorùbá pọ́nbélé ni wá lórí ìkànnì a máa ń rán ara létí ibi tá a ti ń bọ̀ gẹ́gẹ́ bí ojúlówó Yorùbá a máa ń rán ara létí ibi tá a dé àti ibi tá a ń lọ so ìjẹ́ kó tó dìgbà míì orúkọ tèmi ó remain the same Joe Adétọ̀nà ẹ má gbàgbé láti like ara yín ó dàbọ̀.